Ojúmọ́ ayọ̀ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ọmọ yín Olúwayé ṣàlàáfíà láwà. Àdàbà lọ sí Ìbàlọ́rẹ̀ yẹ wọ́n ṣe bí ẹyẹ kú ẹyẹ òkú ẹyẹ lọ fúnra nísìmí ni. Ṣé dáadáa ni mo bá gbogbo wa àkó àlàjá ọdún ọmọ wa ṣe púpọ̀ ọdún láyé. Mo fẹ́ sọ̀rọ̀ lórí gbàsgbòs kan tí mo ti ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí social media. Kíní yẹn dẹ̀ happen láàrin àwọn fáǹsì General KOLLINGTON Ayinla àti àwọn fans Dr. Sikiru Ayinde Barrister of blessed memory bàbá mi. Mi ò pa àwọn kìíní yẹ kó máa fa gbọ́n mi sí omi òtó láàrin fans KOLLINGTON Ayinla àti fans Sikiru Ayinde Barrister, cause a ti sọ̀rọ̀ lórí kìíní láìmọye ìgbà. Ó kàn jẹ́ pé bó ṣe máa wà títí tí ayé fi parẹ́ nìyẹn. Rift tó wà láàrin àwọn fans Barrister àti KOLLINGTON kò lè parẹ́, torí èmi jù ẹ ìwọ ò jù mí. Wọ́n ti lé foundation yẹn fúnra wọn. Àwọn bàbá méjì yẹn ti lé foundation yẹn sílẹ̀ fúnra wọn. Àwọn eléré kan ti wà tó ti ń ṣe dáadáa, tó ti ń gbayì kí Barrister gan ó tó dé, kí KOLLINGTON ó tó dé. Nínú àwọn eléré tí wọ́n ti ní world recognition, káwọn méjì tí mo dá ọkọ̀ yẹn Barrister KOLLINGTON kó tó come to limelight. Ẹ wo bàbá Ẹ̀sàkà, bàbá oníwà ìdí yẹn, Sakara ni bàbá yẹn kọ, Yusuf Ọlátúnjí náà kọ Sakara, ṣùgbọ́n worldwide wọ́n mọ̀ Saka, bàbá Saka oníwà ìdí yẹn pé eléré máa kọ́kọ́ ra mọ́tò 25 lẹ́ẹ̀kan náà tó yìnbó fi dámọ̀ tó tún fún ní méjì sí. Ẹ̀sàkà bàbá oníwà ìdí ni wọ́n ra Cadillac Formica lọ́wọ́ òyìnbó, wọ́n ra 25 pieces lẹ́ẹ̀kan náà, òyìnbó dẹ̀ fi fún wọn ní 2 extra cars Formica, àwọn mọ́tò tó gba ìtọ́ ẹ̀kọ́ máa ń dán gbìngbìn gbà yẹn. Ẹ wo Ayinde Dairo, jùjú ni Ayinde Dairo ń kọ, Ayinde Dairo jùjú ni wọ́n kọ. Òyìnbó pé èèyàn máa kọ́ gba, ó máa kọ́ fún yàn world recognition. Òyìnbó fún Ayinde Dairo, wọ́n fún wọn ní member of British Empire ní Queen of England fún wọn gbà yẹn. Member of British Empire ni wọ́n fún Ayinde Dairo, tó pé orin Ayinde Dairo fẹ́ jọ orin western music. Ṣé mi ti yé wa bẹ́yẹn? So àwọn nǹkan bẹ́yẹn àwọn oníjó torí ẹ̀ bára wọn jà sí. Àwọn onísàkà àwọn ìtorí ẹ̀ bá Ẹ̀sàkà jà, wọ́n gbàfẹ́ Ẹ̀sàkà bọ́ níwà ìdí pé aṣíwájú ni. Ṣé mi ti yé wa? So láàrin KOLLINGTON àti Barrister yìí, ọ̀gá wà náà méjì ká má parọ́ tán ra wa. Sikiru mi Ayinde, KOLLINGTON mi Ayinla, àwa la gbé FUJI sókè tó fi lókìkí o. So èmi ò fẹ́ sọ̀rọ̀ bóyá Barrister FUJI creator or not o, I'm less concerned about that. Àwọn tó mọ fact, but ṣẹ́rú àwọn méjì yìí ó yàtọ̀ síra wọn. Sikiru Ayinde Barrister àwọn máa ń kọrin ọlọ́gbọ́n ni, wọ́n máa jó wọn ṣe composition tó mú làákàyè wá, wọ́n pass message. KOLLINGTON Ayinla ṣáájẹ́ ni bàbá ń kọ, tó bá ní lórin tó kọ́ ṣe kọrin tó ní fast tempo tó lálùjọ sórin, KOLLINGTON Ayinla ni. So ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ Pasuma àti Saheed Òṣùpá ni. Saheed Òṣùpá ń kọrin, ó fẹ́ pass message. Pasuma fẹ́ kọrin, ó fẹ́ múnú yín dùn lágbo, kẹ́ ṣe dáadáa kí ni yín dùn, kẹ́ bí happy. So ṣe pé ó jọra wọn. So Barrister wọ́n ní stand ti wọn family, KOLLINGTON náà ní stand tọ̀dọ̀ wọn náà family. Ọwọ́ méjèèjì yẹn làwọn eléré tọ́yìn lóhùn sínú ọjọ́ ń lò. Àwọn kan wà ní pàtì kan, àwọn fẹ́ kọrin fún yín, bóhùn ìkẹ́ má jù, ẹ ṣáà gbọ́ message táwọn fẹ́ pass fún yín. Àwọn kan wà ní pàtì kan, àwọn fẹ́ kọrin fún yín, wọ́n fẹ́ kẹ́ jókòó lágbo, wọ́n fẹ́ kẹ́ gbọ́ album, kẹ́ ṣe síá, kẹ́ gbádùn. So kò yẹ kájọ máa bára wa jà, tó mú pé àwọn fans Barrister ló sábà ń, àwọn ló ń tọ́n ti àwọn fans KOLLINGTON Ayinla yẹn, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. tó KOLLINGTON Ayinla ṣì wà láyé, Barrister ti kú bọ̀, legacy Barrister ó ṣì ń tell, legacy Barrister ó ṣì wà, àwọn èèyàn ṣì ń gbọ́ dọ̀la. Táyà fi parí ọmọ máa gbọ́ Barrister ni, táyà fi parí ọmọ máa gbọ́ KOLLINGTON náà ni o, ṣùgbọ́n ó kàn jura wọn lọ ni. KOLLINGTON kan gbà, àwọn kan gbà pé Barrister àgbà ni, wọ́n gbà pé àgbà ni. Torí mo rántí dáadáa, èmi mo pèsè táwọn à ń ṣe, èmi máa ń gbórin gan. Mo rántí pé mo ṣe ìsáàṣìdé pé àwọn rẹ́kọ̀dù kan lẹ́yìn tí Barrister bá release rẹ́kọ̀dù ní KOLLINGTON ṣe máa lọ ṣe rẹ́kọ̀dù tiwọn, wọ́n máa wá yọ ọ́nù rẹ́kọ̀dù Barrister, wọ́n á fi counter Barrister fúnra wọn, wọ́n á fi counter Barrister fúnra wọn. So àwọn méjì jọ wà ní, but legacy tèmi rí KOLLINGTON wọ́n ní good and solid legacy. ẹni tó bá kọ FUJI lẹ́nìí, bí ojú nǹkan kan àbí méjì
látara Kollington wọ́n á lò tó bá ti ń lu jazz Kollington ni o ló mú wọ Fuji. Ẹ má yẹ kí nǹkan tán yín pé Barrister kọ́ ló mú jazz drum set wọnú Fuji o, Kollington ló mú wọ. Ìwọ tó bá ń lu jazz tó ń lu bàtà nínú Fuji tó dẹ̀ ń kọ Fuji, ọwọ́ Kollington ni. Barrister gan confirm ẹ̀, Kollington ló mú jazz àti bàtà wọ Fuji. Kò yẹ kí yẹn fàjà mọ́. Jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé, àtúmọ̀ ayé láìpẹ́ láì jìnnà.